Kò sí àkókò fún ìlù lílù nílẹ̀ Yorùbá. Ìlù tó bá sì wù ni là ń gbé lù níbikíbi tó bá wù ni. Ẹ kúlé ẹ̀yin olólùfẹ́ mi ọ̀wọ́n jùlọ. Lóòótọ́ ni wípé Yorùbá fẹ́ràn láti máa ṣàríyá láti máa lùlù. Kò fẹ́ sí òde tàbí àkókò tí Yorùbá ò ní ìlù fún. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé ọjọ́ abámọ́kọ là á mú àlá rẹ̀. Gbogbo ìlù wọ̀nyí ló ní àkókò àti ibi tá a ti gbọ́dọ̀ lù wọ́n o. Bẹ́ẹ̀ ni, ìlù tá a bá lù níbi ìyàwó, a gbọ́dọ̀ lù lọ́dún Ifá. Ìlù tí wọ́n bá lù níbi tí wọ́n ti ń bọ fá, ó yàtọ̀ sí ìlù tí wọ́n lù nígbà tí wọ́n bá ń ṣe ìwúyè fọ́ba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n jẹ́ kẹ́ mọ ọ̀nà méjì tí ìlù lílù pín sí nílẹ̀ Yorùbá. Àkọ́kọ́, àwọn ìlù tá à ń lù níbi ọdún ìbílẹ̀. Ìkejì, àwọn ìlù tá à ń lù fún oríṣiríṣi ayẹyẹ. A lè lù wọ́n nígbàkúùgbà. Lónìí wọ́n máa dárúkọ àwọn ìlù tí wọ́n ń lù ní ọdún ìbílẹ̀ fún wa. A máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀. Lára àwọn ìlù tí wọ́n ń lù fún ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá òun ni bàtá, àgẹ̀rẹ̀, gbẹ̀du, ìgbìn, ìpèsè. Àwọn ìlù tí mo dárúkọ yìí kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti lù wọ́n lọ́jọ́ lásán tàbí kàn gbé síta láti máa lù láì ṣe wípé ó ní ohun tí wọ́n fẹ́ fi ṣe. Ẹ má jẹ́ adẹ́jà o. Orúkọ tèmi kò yí padà. Àmọ́kẹ́ ọmọ bàbá Àbílí, onílù náà ni. Tẹ́ ẹ bá lẹ́ni tẹ́ ẹ fẹ́ kí, ẹni tẹ́ ẹ fẹ́ kí, ẹ fẹ́ polówó ọjà, ẹ fẹ́ ká bá yín polówó nǹkan tẹ́ ẹ ń ṣe, ẹ dákun ẹ gbé wá o. Tẹ́ ẹ bá sì fẹ́ ran ohun tí mò ń ṣe yìí lọ́wọ́, ẹ dákun ẹ kàn sí mi. Wọ́n máa rí yín lọ́sẹ̀ tó ń bọ̀. Ire o, àní sọmọnù.